Omotolani o nílọ́jọ́ bí rẹ̀ ìgbà ọdún láyọ̀ ọdún kan ni may you live long to testify to the glory of God. Aṣọdúnmọ́dún ní ṣàwá aṣọdúnmọ́dún o aṣoṣùmọṣù ní ṣàwá aṣoṣùmọṣù ikú kì í pọjọ́ ikú kì í pọṣù ikú kì í polódùmarè ọba. Olúbùkọ́lá o mo kí ọ délédélé o mo kí ọ délédélé o ibi wọ lọmọ wà lẹ́yìn Ondo nílé bàbá tó bí ọlọ́mọ jẹ́ ń sáré délé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ Ondo ẹ̀gì Ondo jájájájájájá bẹ́ẹ̀ bá lẹ́yìn ọ̀jájá mọ́ ọ̀jájá wọn mọ̀ pé yín ní tèmi ẹ̀yin lọ́mọ rẹ̀ ní mọ̀gún ara lágbẹ̀dẹ ọmọ Awórìn tún rírọ mo ní máa gbọ́ o ò ní kúnrè wèrèwé ò ní kú mọ́bí lójú ọ wà ní dẹrù tàbí amọ̀ kì í tú o àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé àṣírí rẹ̀ ò ní tú orí rẹ̀ ò ní fọ́ ayé rẹ̀ ò ní fọ́ iṣẹ́ rẹ̀ ò ní fọ́ wà ní bọ́mọ aráyé fọwọ́ ti ò ní tójú lẹ̀ mọ́lẹ̀ ìgbésẹ̀ rẹ̀ wà ní bọ́mọ aráyé nù o ọdún èyí ọwá ní ìjà ṣe mọ́ ìwòye mi towótowó ìwòye mi tọ́látọ́lá ìwòye mi tọ̀rọ̀tọ̀rọ̀ nínú àìkú ti baálé ọ̀rọ̀ dandan ni happy birthday to you ọ̀rẹ́ rẹ̀ ní kúkú ń kí ọ ẹ̀yinjú Olódùmarè Olúṣọlá olóòtú ètò lórí Orísun olóòtú ètò bó ṣe ń lọ ní kí ọ lórí Orísun tẹlifíṣàn gbogbo apátápátá là ń sọ pé happy birthday to you.